Aláròyé máa wí o. àṣírí ńlá látẹnu Mákindé àmọ́bí táwọn ọmọléèwé tí wọ́n jí kó wà èyí nìdí tá ò fi tí ì gbà wọ́n jáde. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé ti sọ pàtó ibi táwọn ọmọléèwé àti tíṣà táwọn jàǹdùkú agbébọn lọ jí gbé láwọn iléèwé mẹ́ta kan lágbègbè Ahoro Ìsíẹ̀lẹ̀ àti Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire àti ibi tí iṣẹ́ dé dúró lórí ìlàkàkà ìjọba rẹ̀ láti kó àwọn ọmọ náà jáde nígbèkùn àwọn ajínigbé tí wọ́n wà láti ọjọ́ 27 sẹ́yìn. Mákindé ní inú igbó ọba àtijọ́ ìyẹn Old Ọ̀yọ́ National Park làwọn ọmọ náà wà, wọn ò tí ì kó wọn kúrò níbi tí wọ́n kó wọn pamọ́ sí látọjọ́ yìí àti pé ìgbésẹ̀ gidi ń lọ lábẹ́nú láti rí àwọn ògo wẹrẹ náà gbà jáde. Nínú àtẹ̀jáde àtìgbàdégbà kan èyí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa ń gbé jáde níbẹ̀ ni gómìnà ti ṣàlàyé lọ́jọ́ 12 oṣù kẹfà yìí. Ó ní ó ṣòro fún mi gidigidi láti ẹ̀ ti béèrè pé báwo lẹ ṣe wà sí. Ó ti di ọjọ́ 27 báyìí tí wọ́n ti fi tipátipá jí àwọn ọmọ wa kéékèèké àtàwọn olùkọ́ wọn nínú iléèwé wọn lágbègbè Yàwọ́ta àti Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire. Odidi ọjọ́ 27 àwọn mọ̀lẹ́bí dùbúlẹ̀ sùn láì rí àwọn ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́ wọn. Ọjọ́ 27 gbogbo ìlú wà nínú ìpòrúurú ọkàn láì mọ ọ̀nà àbáyọ. Ọjọ́ 27 àwọn ọmọ wa àtàwọn tíṣà wọn ṣì wà láhàámọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni mo ti ṣèlérí pé a máa gba àwọn ọmọ yẹn jáde à sì kó wọn padà sílé láìséwu. Mo sì mọ̀ pé gbígbọ́ tẹ̀ ń gbọ́ ìlérí mi yẹn àmọ́ tí kò sí àbájáde kan lórí ẹ̀ bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ lè mú kẹ́ ẹ máa rò pé ìlérí asán àti àgbá òfìfo ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ kó dá yín lójú pé kì í ṣe bẹ́ẹ̀ o. À ń ṣe gbogbo nǹkan tó wà lábẹ́ agbára wa láti rí àwọn ọmọ wọ̀nyí àti tíṣà wọn gbà láyọ̀ àti àlàáfíà ká sì dá wọn padà sílé. Gómìnà Mákindé ní ìbá wu òun láti ṣàlàyé húlẹ̀húlẹ̀ nípa ibi tí ìsapá táwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ń ṣe dé dúró kí aráàlú lè mọ̀ pé adìẹ ìjọba òun ń làágùn irun ara ẹ̀ ni kò jẹ́ kó yọ. Àmọ́ ó ní kò ṣeé ṣe fóun láti sọ̀rọ̀ kọjá èyí tóun sọ yìí nítorí ẹyin lòun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sì gbẹgẹ́ gbogbo aṣọ kọ́là sálóòrùn. GSM báwọn olólùfẹ́ rẹ̀ ṣe máa ń pè é ní a ò lè máa túfìn ìdí kókó àwọn akitiyan wa síta. Àmọ́ mo fẹ́ fi dá yín lójú pé gbogbo ojúmọ́ ọjọ́ kọ̀ọ̀kan là ń ṣiṣẹ́ lórí ìwádìí àti olóbó tó ń ta wá tá a sì ń gbé ìgbésẹ̀ tó bófin mu lórí ẹ̀ láti ṣáàrí pé a tú àwọn èèyàn wa yìí sílẹ̀ nígbèkùn. Ẹ̀yin òbí, mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti alájọṣiṣẹ́pọ̀ àwọn tó wà nígbèkùn yìí, mo mọ̀ pé kò sí ọ̀rọ̀ tí mo lè sọ tó lè dín ìrora àti ẹ̀dùn ọkàn yín kù. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a ò gbàgbé àwọn olólùfẹ́ yín ọ̀wọ́n o. Olórí àfojúsùn wa ni wọ́n lọ́jọ́ kọ̀ọ̀kan tá à ń ṣiṣẹ́ lórí wọn. Ohun kan tí mo kàn sì lè ṣàjọpín rẹ̀ pẹ̀lú yín ni pé ìwádìí táwọn òṣìṣẹ́ elétò ààbò wa ṣe sì fi hàn pé inú igbó ọba Old Ọ̀yọ́ National Park yìí ni wọ́n ṣì wà títí di bá a ṣe ń sọ yìí. Igbó yìí tóbi gan-an, ó fẹ̀ ó sì gùn. Agbègbè ìjọba ìbílẹ̀ 10 ló gbà kọjá nípínlẹ̀ wa. Gbígbòòrò rẹ̀ sì tó kìlómítà 2,500 yípo 2,500 square kilometres. Gómìnà ní èyí wà lára ìdí tó fi jẹ́ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ẹni fẹ́ pa kòkòrò tó bà léni níbi tó gbẹgẹ́ làwọn fi ń bójútó ọ̀rọ̀ àwọn tó wà láhàámọ́ náà. Faith Adébọ́lá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétí ìgbọ́ yín fún Aláròyé.